Latif Abal Barika Abawa Latif Jakande todo lo gbe laipe yi o ma da ke yan se dada o ba n gbe soke na kin ko se ti yan se Abawa Jakande Jakande Olólùfẹ́ ẹ̀sìn, bàbá dáadáa, olólùfẹ́ mẹ̀kúnù, ọlọ́run bá wa kẹ́ wọn, ọlọ́run bá wa fẹ́ sàárè wọn. Ọyẹ kan lè jẹ́ àpéjúwe rere fẹ́yìn gómìnà wa tàsìkò yìí, fẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ wà nípò, èyí tí àwọn èèyàn ń para wọn ní sáà tí yín. Bàbá Jákàndé oríṣiríṣi ohun mère. Òun náà la rí tọ́ka sí nígbà ayé Latif Jákàndé. Jẹ́ ń gbọ́sẹ̀ ní ìyẹn díẹ̀ àfà. Ebi ló rí bàbá Jákàndé tá a bá ní kaka ore tí bàbá àti ìgbìyànjú tí bàbá ṣe wá lórílẹ̀-èdè Nàìjíríà yìí pàápàá jùlọ nílùú Èkó yìí àníká tán. Ṣùgbọ́n ẹjẹ́ ká múra nítorí ìgbà tá a nú kúrò mbẹ̀ ẹjẹ́ ń fi àsìkò yìí ṣe ga àṣànà á tún máa pàdé nínú ẹsẹ̀ míì jẹ́ kí ṣe lé ìyẹn lọ sókè àtọ́kùn.